Nkechi Blessing ò ní kúre wàá máa mú bọ́ láyé ẹni olórí burúkú báwo ló ṣe máa lọ sí gym ẹ má gbàgbé pé ó sọ fún wa pé pátá lẹ́sì lòun Nkechi ní pátá lẹ́sì lòun ó lóun ò wọ pátá ó wá mú gbogbo bó ṣe tó yẹn ó wọ aṣọ gym yẹn. ẹ̀yin èèyàn wa pìtìpìtì ayé ló bá Nkechi Blessing báyìí bí arábìnrin yìí bí ó ṣe bá a fà á tó fún un lépè tó sì sọ àwọn ọ̀rọ̀ gidi gan nínú fídíò yìí ó ní Nkechi Blessing ó ní òun yìí ń wọ pátá ẹ̀yin èèyàn wàhálà ńlá ló ń ṣẹlẹ̀ báyìí ẹ gbàdúrà fún Nkechi Blessing ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí arábìnrin yìí sọ. ó wá wọ pátá ó wá ní kọkùnrin dúró tiẹ̀ wọ́n máa gbé ẹgbẹ́ ẹ̀júlẹ̀ ni omi tó ń jáde nínú òbò obìnrin báwo ibo ló fẹ́ jáde sí ẹ wá ní Nkechi Blessing ò ní rùn make it make sense obìnrin tí ò wọ pátá ó ti bọ́ta pé pátá lẹ́sì lòun ọmọ Ondo Navy tó fẹ́ ní London yẹn ó lóun jùlẹ̀ nítorí kò wọ pátá tó bá dẹ̀ máa wọ pátá ó lè wọ pátá kan fọ́sẹ̀ kan no mo máa sọ fún yín ṣẹ́rí many of àwọn olórí burúkú tó ń lo filter tó ń pupa yìí wọ́n dọ̀tí ju wọ́n máa ń rùn mo ní mo ti gbé kan sí mọ́tò mi rí celebrity ni wọ́n àti Dúpẹ́ bí ànẹ́sì wọn náà ń bọ̀ gbogbo wọn bọ̀ láti Nàìjíríà wọ́n fẹ́ wá ṣeré ń bí mo lọ bá Mariam lọ gbé wọn ni gbogbo wọn rùn bí ẹja kote ni wọ́n rùn bí túrà abẹ́ ẹ̀gbọ́n mi this lover wá gbé mi pátá lẹ́sì ni ẹ wo bó ṣe rí fún ó dàbí àpò ẹ̀ṣẹ̀ ó dàbí àpẹẹrẹ ẹ̀ṣà tàtàṣe ẹ mọ́ tá bá lọ mo rántí gbà tá wà ní Nàìjíríà tá bá lọ my 12 fún gbà ọdún tá fẹ́ lọ ra kíní tá bá tẹ̀lé àwọn ọmọ ọ̀dọ́ wa lọ ẹ mọ àwọn ẹ̀ṣà tàtàṣe táwọn ọmọ làwọn máa kó sínú àpẹẹrẹ tó bá gbé gbẹ́ẹ̀m sórí ilẹ̀ ilẹ̀ tó ṣe pọ̀tọ̀pọ̀tọ̀ yẹn bí Nkechi Blessing ṣe rí nìyí ìgbà tá ṣe justice for Mohbad this lover bá gbé fọ́tò mi ó bá gbé sórí wall ó bú mi síbẹ̀ jẹ́ ń gbọ́ Nkechi Blessing ló kọ́kọ́ débẹ̀ ńjọ́ náà I swear with my living God èmi ò kọ́ dàbí king wa ni mi dàbí ọmọ mi VDM tó máa keep evidence VDM mo gbé fún èmi ò kúkú wo this lover wọ́n crop ẹ̀ báyìí wọ́n gbé wá fún mi ni tí gbogbo yín bá rántí ńjọ́ náà tí ò bá ṣe pé Zuckerberg ti mú fídíò wálẹ̀ ni mo bọ́ tánjọ́ yẹn mo ṣe show fún ìgbà tí mo ṣe show ṣe rántí mo bú gan ṣé gbogbo yín rántí ẹ bá mi kọ̀ǹkọ̀ tẹ bá rántí ṣé gbogbo yín rántí ńjọ́ náà mo bọ́ta mo ṣe show yẹn fún ipe kí ni mo ṣe fún ẹ kí ló lọ fi bú mi síbẹ̀ yẹn eyín mi ló fi bú mi ṣé ń gbọ́ mi ó fẹ́ yín bú mi gbogbo yín dẹ̀ yẹ kẹ́ ti mọ̀ mí dì sí kò sí nǹkan tó fẹ́ sọ fún mi kò sí èbú tó fẹ́ bú mi èmi gan ti búra mi ṣé gbogbo yín rántí pé kí n tó ṣe yín gan eyín mi tó yọ mo ń gbé wá sórí social media that is why ṣé ní VDM ti sọ lánàá when you are proud of yourself